ṣẹ́ mi ẹ̀rìn tó ń rìn yẹn gan ó dẹ̀ tún ṣẹ́ mi. Túndé kí mo tún ṣe fún ẹ o bàbá àbó tí wọ́n yọ pẹ̀lú mi ni. mi ò rọ́pọ̀n pẹ̀lú ẹ but tó wà nílẹ̀ yìí wò ènìyàn wá sílé yín sìn ò ní jẹ́ kí n wọlé wà á keep mi síta mo ti wọ́ ó fi fìrì láti wọlé ni àwọn tó kéré jù ní ẹbí mi ó mọ̀ wọ́n so kan tó ń dùn mí lọ́kàn gangan mo sọ fún ẹ torí ẹ̀ gan ló gbé mi wálé ní tí mo fi wá bá. Túndé kò ṣe pé mi náà ò nífẹ̀ẹ́ kò ṣe pé mi náà ò láìkẹ́ bó ṣe lọ́ọ̀fù ni mo ṣe lọ́ọ̀fẹ́ ṣùgbọ́n àwọn obìnrin a ní láti ní fí àwọn òbí wa n ò lè ṣàdédé kù gidi mú ẹ wọlé bẹ́ẹ̀ yẹn ó mọ̀ kó bìnrin ni mi tó tẹ́ mi mọ̀ ọ́ pẹ́rẹ́ǹtì ẹ̀ ètò kéré jù náà pẹ́rẹ́ǹtì kò sí ètí kò tí mo lè dédé mú ẹ wọlé mọ̀ pé aṣọ àná gbọ̀ngàn kàbá parí léwu máa mú ẹ wọlé ṣe bí nínú òní ó ṣàn wá. wẹ́ẹ́ òótọ́ ọ̀rọ̀ ló sọ náà mo rí sí sọ́rọ̀ tó sọ yẹn so kan tó máa ṣe fún mi sì ni pé wàá jẹ́ kí mi náà kí n lè fèèfì láti máa wọlé olùgbà tí n bá rí ẹ̀ náà kí n tó lè máa wọnú ilé yìí. Túndé mo wá ń promise ẹ next time tó bá wá máa wọlé. omi nẹ. gàjọ I love you. mo fi pa ní ìfẹ́ ìjọ ẹ jẹ́ kí n sì. wọ́n ti ọ̀rọ̀ tó sọ ẹ̀gbọ́n wọ́n ti jù wọ́n mi wọlé lọ́dọ̀ jẹ́ mi. ti ń rí ẹ̀rí dédé nǹkan jọ jẹun. How are you? Bọ̀dá yìí, ta ló yọ ẹran ní oúnjẹ mi jẹ? Ikú kan ní mọ̀ wá tó gbé lọ síbi orí bẹ́ẹ̀ dànù. Bọ̀dá mi, ẹ ṣe máa ń pa ọmọ yìí. Agbáyé oṣì, olè oníjẹkújẹ. Bọ̀dá mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà? Bọ̀dá mi ló fẹ́ ẹran mi jẹ. Wọ́n jẹ́ ẹran tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹran tiẹ̀ ló ń jẹ yìí. Ó gbé lórí oúnjẹ jẹ. Ó rí pé olè àgbàyà burúkú yẹn pàpà. Kí ló gbé ẹran tiẹ̀ jẹ fún? Èmi kọ́ mo yọ eku kan ló gbé ẹran ìsá ló ń sìn náà. Olùwọ̀ ògbèjẹ̀ eku kan ló wọ́n gbé ẹran ìsá ló ní. Olè pẹ̀lú gbogbo tó bá èyí náà ó tún jalè ó ń purọ́ pé eku olówó nínú àdúgbò ẹ̀yìn ìdáyìí tẹ́lù yìí eku olówó rẹ̀ o rẹ́nu ẹ̀ máa jẹun bí ẹni gbọ́dọ̀ ọkú ẹ̀ wo ọkọ mi má bínú lọ gbé búrẹ́dì tó wà ní kíchìn bọ́tà wà ń bẹ kó gbé iṣó ti gbọ́. Má jẹjẹ pé mi o. Tó bá gbé kọ́. Lórí tó mi lókun máa jẹ tí wọ́n jẹ rẹ́sì tó tí wọ́n fi step down. Ọtí step up ní kò fi ṣe ó lè jàgùdà ó máa kó lọ́pàá ṣùgbọ́n lọ́pàá. Bẹ́ẹ̀ni náà. Àpàmì. Wọ́n jẹ rẹ́sì tó wọ́n jẹ bẹ́ẹ̀ni sí ni. Ọjọ́ fried rice, ọjọ́ jollof rice, ọjọ́ owó alámọ́ra ọjọ́ bọ́jọ́ ọ̀pọ̀ tó ń jẹ bá tún pọ̀ nǹkan. Gbajúmọ̀ sọ̀bá nìyẹn, gbajúmọ̀ sọ̀bá ní idiot, what? Láti ìdìbẹ̀. Tí mo rí ìbẹ̀rọ̀, títí ìdìbẹ̀, tí mo rí ìbẹ̀rọ̀. Ó sì máa ṣe ìyàwó, ó máa kọ́ ní o máa bí ìlú gbé. Mo ní nǹkan púpọ̀ láti ṣe jàre ọ̀rẹ́ mi sílẹ̀.
wọ́n sọ òtún. Ọ̀dùnmọ̀ọ́jù. Ògùn. ó sọ fún mi pọ́pọ́ ẹ lélẹ́yìí. máa fẹ́ wọlé. Ìwúso bí òwe ni. Mo lè gbẹ̀gbẹ́ pèsè ẹ̀. Ìwúso bí ìdè. Ọlọ́pàá ló sọ pé. I love you. ẹjọ́ ṣó yẹ pé ṣá ọmọ kọ́ rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ mo jẹ́. Èkó does matter. ọ̀rẹ́ mi gbà mí pé òwe ti ya wèrè. Ó jọ. Ìwọ náà ń kọ́ báwo ni kì í ṣe jẹ́lẹ̀. tuntun ló wọ́n bá sí mi láti òfin fẹ́ ó ti yẹ sùn bí mo ṣẹgbẹ́ yín rárá ní alábàṣà yìí. Ayẹyẹ láti bẹ̀rẹ̀ ní pọ́ńdọ̀ òṣì. báwo fẹ́ tú ayẹ bí ìdúró pínlẹ̀ ìkó máa yí yẹ èyí ni òṣùwọ̀n kò ṣe bá àwọn tí wọ́n sọ máa fi sọ́nu bí ìdúró pínlẹ̀ ìkó òdì ni ó yẹ sùn òdẹ jẹ́ àwọn rẹ́sítà yìí